adupe ko lodo re olohun ayin wo olohun oluwa wa olohun wa oba to si wa ni muslimi oba o tun wa ni ki o su ramadana ko tun ba wa laye o si yonda fun wa pe ka le gba olohun oba ila dupe fun awa folo pe na afibe wo olohun gbogbo awa ijo muslimi awa ta n be lori sunna ta nabi wa muhammad jake jadu agba laye orire wa olohun majo dori du gbogbo ene ba mo polo re ni nikan ni ko se amin amodun wa olohun majo fo o omi ibanoje olohun majo bo sinu amodun wa olaye nabi wa muhammad wala la haula wala quwwata illa billahi al-aliyyi al-azim opolopo odun olon ja koju se laye olon ja ma se laye ron ko ma ba wa badunu pelu dunu ko dunu lori dunu ton ton dunu wala la haula wala quwwata illa billahi al-aliyyi al-azim al-fatiha بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين أكبر دانك دانك نكالي o sele ri gbogbo eyin alfa ti e wa nikale ayata yi ko wa olomode o bade o amudunu ko wa ni olomode o fo o omi ibanuje olomode o bo sibe olohun ko ja ma ri ohun riri bara wa si ala ya nabi wa muhammad aki awon olola wa awon ajoke oluwa ni sola central mosque ti won gba gbogbo wa ni alejo sibi masalasi na ti ayeraye olomode odi tan bu baba imam nibe olon je saju pe o olon de mo to leyin pe o wa se lori yin ede ri gbogbo imam to wa nibi olon je saju pe o olon de mo to leyin pe awon jama koribu ti won wa nibi gbogbo jama ni ki olon go sale ko awon efun awon anwaru islam nikale aki olon go jama ro ni bara wa se gbogbo Muslim Congress aki araro mi must olohun mo saju ki mo saju pe awon sa'adatul abadiyya gbogbo jama ni ki olohun ja ma ri bara wa si awon ejo wa billahi tawfiq gbogbo jama ni ki awon ki ya wa alhaja wa shan shan ati gbogbo awon ore won latoke dele alaja wa oba to gbe yin kale to si ko si fi ran islam lowo apada si buruku olomode o to si ni olomode o to si olorun ni kan ko se amin amin apada si gba ti o da olomode o to si ni o yato si ra won oto la pada si buruku oto la pada si gba o yato si ra won apada si gba ti o da olomode o to si ni olomode inu to si ola ye ni biwa muhammad atoro be fun gbogbo awon ore ten don se ten don kura yin je ede ayede olomode bele laarin yin ola ye ni biwa muhammad iya wa iya agba ti alaja wa san san ti ara won jade amudunu yin re olomode o fo o lai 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 olomode o fo albarku ala qur'an lazim omi ibanujẹ olomode o bo sibẹ alaji alaja wa shan shan ati baale won arin won olomode o dari amen ola ye nabi wa muhammad gbogbo jama to wa ba to ba wa ba mi se amina ta tu le wa bi se amina ta tu le se amina lan bar ko na wi ke bọlọ wa baba n gbọ bu ka te le kan lowo ki di lowo ati gbọ te lo mi ba ti ni ko fa la je olohun jo rije fa wa na ela ye ni bi wa mo e se bi ko baba ni ka ma dar ko ni jo ni jo ni jo ni jo ni jo a se de mo a se a si to ga e lo fa bọlọ se ri ni al fatiha a fikira wa o bismillahir rahmanir rahim
الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين Open your mind, our elevator again. What's the last one? As you are Hassan, you go in the left to the left. You go to you, I'm sorry, Islam, women's room. You go to you, you must say, so that I'm alone. When I'm in the world, SMI Odabi Fofo Zunobi Kamau Zunobi Kamau Jil Bahari Ibiomi Balhiya Akitharu Kamithil Jibal Summe Balhiya Akitharu SMI Odabi Ibiomi Okuni Osani SMI Otobi Bello Odabi Okenlala Odabi Okenlala Otobi Bello Sibasi Bezibe Lodo Long Oba La Foridi Oba Foridi Mi Kodu Ye Yamu Yamu Lo Wale Londa Foridi Ase Wale Minda You ti kon ki fun leni mero
رحمته ان الله بابا تيم لفو نجينا ويجعل لكم نورا تمشون به ويغفر لكم والله غفور رحيم Baba se yita a to wa foriji nitori pa wa gangan na ni oba foriji eni abasi ti sa foriji fun ko se ni ti o fi ya je ma iku ti ko ki folaini mir rahmatihi iberu olohun wa yaj'al lakum nuran تمشون به ويغفر لكم والله غفور رحيم يا أيها الذين آمنوا اتقوا الله يا أيها الذين آمنوا اتقوا الله يا أيها الذين آمنوا اتقوا الله Inti awon temi beru Olorun Inti jebe origun merin lori baba lo kan ti a ba lo keji a beru Olorun akoko al khawfu min al jalil kama ni poko poko kan aya won ma ja Baba na ti Olorun oba wa Aya wo koyan Ibe gbogbo bo ti ko pe tu ojo kan ni ma pade Olorun Ayyuhallazina amanu taqullaha walitanzur nafsum ma قدمت لغد واتقوا الله إماتي أولو أبا أما قايا وما واجا بمي موتي سي ماي إمينا سيبي أولو أبا وابوتي سي تو Olorun obo pada wa duro emi lo wa duro ni wa duro re emi lo wa duro wa duro lo ma wa bi mi ni pe gbogbo awon ore ofe mi ti mo se fun e bawo lo ti se lo ya ayyuhal kawo ba ti mo ka si gbogbo lo ti to taqullaha so wa so pe nikan kere lo mo fi ni bi wa tanzuru nafsum ma قدمت لغد واتقوا الله Orígun àkọ́kọ́ ni ká máa páyà Ọlọ́run gangan. Ká máa páyà Ọlọ́run gangan. Èmi. Nínú tí ó máa wá rán wa létí èyí, òun náà ni bí ọmọ Mùsùlùmí bá ti kú, ká máa gbìyànjú àti tẹ̀lé dé sàárè, ká wo bí wọ́n ti ṣe tẹ́ kalẹ̀ pọ́lọ́, ká wá ya fọ́tò rẹ̀ pé bí wọ́n ṣe tẹ́ àwa náà nù. Gbogbo bá ti wù ká lè tó. Ìyá ayúhà lẹ́bí àmàlú tẹ̀kọ̀ lọ́wọ́ha. Bí lò ni wọ́n ń pè ní tìmùtìmù? Wọ́n tẹ̀ lọ́rọ̀ náà fún súnmọ́. A di bí lò. Kọ́dàmẹ́ ti lè rọ́dé wà tẹ̀kọ̀ mímọ̀ ṣe yìí táwa náà ti rí i wípé bí wọ́n ti ṣe tẹ́ èmi náà kalẹ̀ lọ́jọ́ kan rèé inú lẹ́lẹ̀
Nous sommes bien dans la carte. Nous sommes bien dans la carte. Nous sommes bien dans la carte. Nous sommes وَالْتَنْظُرُ نَفْسٌ مَّا قَدَّمَتْ لِغَدٍ وَاتَّقُوا اللَّهَ Et il y a ma wata wajila timanse itisi waju et il y a un ma tore et il y a un to jetalika ubi lakaja yamini igbako igbako le gini tanfe nko okamala yamini lorogu hore yamini owo jabe talika no ma waya ya wikwe bi mo se mare Passez vous, mes gouvernants, passez vous, Il est tiré moi. Et il me irrite au Ta ma vie pas au long. Ori moelle que diti. Il perd au long bani. On a ni Allah malubi tazili. Pourquoi on s'est pas ma wase? Quand j'ai pas diti al Qurani je peux casser l'antenne. Il a na na biwa Muhammad. Antenne. Anse. Antele gbo awon ese wu ati awon ese nlala wa pa won ti a pa gbo awon ese won yi ti pa won ti iyi ta ba wa la para mo nituri a le se daada tan ya ba ya suba wa se ba ti lagbara mo a si ti pa ofin mo awon antele Qurani ti ni ka se abala keji ni yan ni mu iberu Olorun ya ayyuhal ladina amanu taqullaha iberu Olorun wal tanzuru nafsum ma qaddamat lighadin Il y a un peu de temps.
Allah,
سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين Sorry, God, you must not say you live before my sin.
Come on.
kan wa po to bayi se aso mayi baba e tun bo e tun bo e tun bo e tun bo e tie e tie wa la da so ma wa Alhamdulillah.